ṣé ẹgbẹ́ òṣèlú PDP àti Accord yóò fọwọ́ ti Adeleke láti wọlé fún sáà kejì bí gómìnà ṣe borí ìbò abẹ́nú ẹgbẹ́ Accord lọ́sùn? Ní ọjọ́ kẹsàn-án oṣù kejìlá ọdún 2025 ni gómìnà pínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adeleke kéde pé òun ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Accord Party o. Ìgbésẹ̀ yìí ni àwọn èèyàn ti ń retí lẹ́yìn tó ti kọ́kọ́ kéde ṣáájú pé òun ti fi ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP sílẹ̀ o, táwọn èèyàn sì ń béèrè pé ẹgbẹ́ òṣèlú wo gan ló fẹ́ lọ. Adeleke nínú àtẹ̀jáde tó fi sójú òpó X rẹ̀ sọ pé láti ọjọ́ kẹfà oṣù kọkànlá ọdún 2025 ni òun ti darapọ̀ mọ́ Accord Party o. Èyí sì ti mú kí àwọn èèyàn máa béèrè pé ṣé Adeleke yóò rí ààyè jókòó ní ẹgbẹ́ tuntun tó lọ yìí bí ó ṣe jẹ́ pé ètò ìdìbò sípò gómìnà fún sáà míì nípínlẹ̀ Ọ̀ṣun kò ní pẹ́ gbéra sọ. Èyí ló fà á tí iléeṣẹ́ ìròyìn Jígí Alára ṣe kàn sí alága ẹgbẹ́ òṣèlú Accord Party ẹ̀ka ìpínlẹ̀ Ọ̀ṣun Victor Akande tó sì sọ wípé àwọn ní ìgbàgbọ́ nínú gómìnà Adémọ́lá Adeleke ni àwọn ṣe fààyè gbà láti darapọ̀ mọ́ ẹgbẹ́ àwọn o. Láti ìgbà tí gómìnà Adeleke ti ń tu ọkọ̀ ìṣèjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìyàtọ̀ ti bá ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹni tó ń ṣèlú ni Adeleke kì í ṣe ọ̀jẹ̀lú bíi tàwọn ìjọba tó ti kọjá lọ. Ó ṣàlàyé pé ẹgbẹ́ àwọn kò tí ì ní olùdíje tí àwọn fẹ́ fà kalẹ̀ fún ètò ìdìbò ìpínlẹ̀ náà tí yóò wáyé lọ́dún 2026. Èyí tó mú kí gbígba gómìnà Adeleke rọrùn fáwọn. Lóòótọ́ a kò tí ì ní olùdíje sí ipò gómìnà kí gómìnà Adeleke tó farahàn wípé òun fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ Accord o. Ṣùgbọ́n ìgbà tí gómìnà Adeleke ti farahàn láti darapọ̀ mọ́ ẹgbẹ́ wa ni a ti ní olùdíje sí ipò gómìnà. Alága ẹgbẹ́ náà fi kún un pé gbogbo ìlérí tí gómìnà Adeleke ṣe fún ẹgbẹ́ òṣèlú Accord àti èyí tó ti ṣe fún ará ìlú ni àwọn nígbàgbọ́ pé yóò mú wá sí ìmúṣẹ o. Ó sọ pé òun gbàgbọ́ pé ẹgbẹ́ àwọn àti gómìnà Adeleke yóò jáwé olúborí nínú ìdìbò tó ń bọ̀ lọ́nà nítorí ẹgbẹ́ Accord jẹ́ ẹgbẹ́ tó dára àti wípé àwọn ti ṣe iṣẹ́ sílẹ̀ fún gómìnà Adeleke. Ìròyìn àjọyàjọ fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ má pín ká, ẹ má fèròǹgbà yín sábàlá àríwísí o. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24 bàbá gbogbo.